pataki oro mi ni emo to wo ile Yoruba emo to ba wo ilu mi e je ki awon oba ilu mi na so bo ni ile Yoruba emo to wo be ni osa tuntun ti an se ile Yoruba to je pe eje awon omo wa ni ngba eje ni ngba o ngba osa yen won so fa awon eyan pe ki an le ba lowo ki an le ba lagbara ati ki ota abon ti an ba yin won lota abon ko ma ba wo ara won won wa ni won o se osa ni won wa won se osa yen fun gbogbo awon eyan nisin won wa se osa yen won gbe lo le sugbon eyan ni o ma gba emi n gbe eyan kan losu emi n gbe eyan meta from 1 to 3 ningba mo ro yi governor eba wa se se lori oro yi president ejo be ba pe won si ni nitori gbogbo awon ti won lo ewon ni laarin won tan jade ikasele ni wo tamu babalawo tamu gbogbo eyin babalawo onisegun awon afa atawon na ti se ogun ati awon pastor tawon na ti se ogun gbogbo yin le wa ni die to je npe en pa awon omo wa won fi nkan kan awon omo wa laya bayi ni won de ni le soro mo ti won e mo dunbu won won ni le